Apá ibi tí ẹ̀ ń wò yìí ó ní à ń pè ní kulu. Inú wọn rọra yọ lọ́tọ̀ nínú yàrá ni. Ibẹ̀ ni wọ́n máa ń kó oríṣiríṣi nǹkan pamọ́ sí. Ẹ rí i pé wọ́n ní ìkòkò ńbẹ̀, wọ́n ní abọ́ ńbẹ̀, wọ́n ní oríṣiríṣi nǹkan fún ààbò nǹkan tí wọn ò bá fẹ́ kí ó jẹ́ pé tajá tẹran ni ó mọ rí nínú yàrá. Ó ní wọ́n máa ń fi sí inú kulu. Torí púpọ̀ èèyàn tó ń gbọ́ kulu ìmọ̀, kulu gbá kí ni nǹkan ibi tí à ń fi nǹkan pamọ́ sí, ó ní à ń pè ní kulu. Wọ́n sì máa ń yọ nínú yàrá ni gẹ́gẹ́ bí eléyìí tí ẹ̀ ń wò yìí.